Aṣíwájú Ọlárògún mo tún ti dé. Tí n bá dé ó jọun pé ó ti ní kinní kan tí ń rú kúlúkúlú nínú ọkàn tí mo fẹ́ wí fáyé. Ẹ jẹ́ kí n wí máa wí orin ọba kì í pọ̀ kọrin ni wọ́n ń kọ nígboro. Ọ̀rọ̀ àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjà ń bí ó jọun pé ó yẹ ká rí wí. Aṣíwájú Ọlárògún ọ̀gá ni mí, ọ̀gá ni lá, ọ̀gá ni lásà, ọ̀gá ni rẹ̀ tó dé tá ìsọ̀rùn. Máa wí máa kọ orin ewì mi àsìkò rí ṣé gbogbo wa lè káwọ́ gbéra. Wọ́n lójoojú ń ṣògùn para ògùn ò lè. Ohun tó ń sabọ́ya dé gbogbo ọlọ́ya pátá ló ń ṣe. Àrùn tó ń ṣe gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjà ń bí kò yọmọdé kò yàgbàlagbà lẹ̀. Ìjọba amúnisìn la ní èèyàn tí ó mọ̀ ní ó mọ̀ ọpọlọ mọ̀ tó ń gbọ́ sábẹ́ ẹ̀ka kan nítorí kíni. Bó o wí o dẹ́gun, bó o bá kọ̀ ó kàn jàngbọ̀n. Ẹgbẹ́ ta ló lè gbà wálẹ̀ lọ́wọ́ ìjọba afẹ́yín pínran. Èèyàn tó gbódìdí màálù tí ń dájọ́ agbépa ńlá. Àwọn kan ní òsíyà wèrè lẹ́kọ̀ọ́. Àwọn kan tó ń dàsà kò sí wèrè níbì kan. Aṣíwájú Ọlárògún èmi mọ̀ pé gíran ní bàbá o. Gbogbo àwọn ọmọ tó ṣe gúngò gọ́bẹ̀ yẹn wọ́n lẹ́ni tó bí wọn. A kì í wí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀ lákéwì ò ṣe gbọ́dọ̀ máa tinú. Bẹ́ẹ̀ bá pa wèrè lójú pópó ẹ mọ̀ pé wèrè tẹ́ pa ó níyà rẹ̀ níbì kan. Òótọ́ ni bẹ́ẹ̀ náà ni ìjọba lè dàsà kò sí wèrè ṣe mọ̀ pé kò sẹ́ni tó fi ìjọba òjù lọ. Bí ìjọba bá wá ń dàsà kò sí wèrè ẹ fi ìjọba lẹ̀ ẹ jẹ́ ká máa dàsà kò sí wèrè nìṣó ẹ dẹ́kun ẹ má jà pẹ̀lú ọ̀bọ wọn jáwúrà ń tà wá. Ààrẹ Kẹ́hìndé Oṣùọ̀lálé èmi gbà péjọba lágbára jàwọ́ tó ń ṣèjọba lé lórí lọ. Bágbára ìjọba ṣe wá pọ̀ tó kẹ̀kẹ́ tó hẹ́rì mọ́ lójú wọn yẹn. Agbára Olódùmarè lágbára tó ju gbogbo agbára ayé pátá lọ. Agbára ńlá lágbára ọba ṣẹ̀dá tí mò ń wí. Olódùmarè ọba tó lágbára tí kì í síwáwù. Bíjọba ayé bá ya bóorán tó sọra wọn di ajẹ̀bi mámọ̀ tó ń kógun jàlú kiri. Tí wọ́n kọ̀ tí wọn ò ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ nítorí agbára ìmúnitì tá a fi fún wọn. Tí gbogbo wọn ń dàsà kò sí wèrè níwájú wa. Táwa mẹ̀kúnnù náà wá káwọ́ bọ̀tán nítorí àìrọ́wọ́ orí wa. Aṣíwájú Ọlárògún ààrẹ afẹ̀dẹ̀yàngàn mo fẹ́ kí gbogbo wọn lọ mọ̀ pé ohun tó ń bí ní kò ní ṣàì bí ní. Ohun tó béèrè kò ní ṣàì béèrè lọ́wọ́ gbogbo wọn pátákó. Lọ́sọ̀rọ̀ àwọn dàgbà lọ́wọ́ mẹ́rin. Bálẹ̀ jòǹtolo lórí gbogbo wa.